Tu m'as fait le même que qui est ce pays, il y a fait ni moi. Moi, qui est un jeune, l'autre, tu es qui est quoi? Islam, tu vois, ni fatra, quand on a dit, mais tant de gens, il y a qui dit au bobé. Quand les musulmans ont fait la zilla, mini honnête, adore, on a bien eu l'islam, il a maoula. Ah ouais, les bousses, bouni. En passant à ti au bobé. Eh, et d'accord. Et toi, on a bien eu. Ele avisena nu injo to ita to ron pe lo injo to ri pe ah won gba na ama ti rawo yen gidi kun won gba kini yi lowo mi ama yen gidi ede quality yato fun quantity bawo la wa se ta wa tun ti ni awon personality ni ta tun yo won ku ohun wa te o wa nanu ma duro ngba ti o ri awon eyan gidi nu esin Allahumma aizali islam bi abi azain rajulain ilayka o ti foju so eyan meji ninu ilu o foju so igba fun olohun ni kan personality o ma tele eyan lẹ́lòmíọ́ mọ́ tó bá rí pé pàtàkì ń tẹ̀lé nìkan alóòjísà tẹ̀sí irú sí wọn ó ti dórí wọn bá gbóló sáà nábì náà tún dérí abubakar eri umaru bá gbóló ni. Allahumma aizali islama bá ń pẹ́sì yìí lé. Bí a ha bí a ṣe ní rọ̀jùn lẹ́yìn ilé ìka. Ó dáhùn tó nífẹ̀ẹ́ sí inú àwọn arákùnrin méjì yìí. Bọ́ọ̀bá nífẹ̀ẹ́ sí wọn ni ò ní ṣe wọ́n pàṣínátì láàrin ìlú àwọn méjèèjì pàṣínátì ni wọ́n jẹ́ àkọ́kọ́ wọn. Wàhùnmá umaru bùnú lìkà tọ́. Alábọ̀bọ̀ ni umaru bùnú àtọ́ ọ giant kò sì gbà islam. Gbogbo àwọn èèyàn lọ gbàgbà yókù lọ gbà islam bá kiri ṣe ń pè wọ́n tó ìwò ni ẹ̀yìn lẹni problem yìí. Tóró ti ri pé òun ò ní ìdí kankan sẹ́yìn ló wọ́n ṣẹ̀ṣẹ̀ darapọ̀ mọ́ tó wọn èd Amuru bunu Hisham. Hisham. A meji won bet won die luru. Ibi to lo nke won de. Ikan jagba, ikan jodo, ta loro won be. Allah. Uma bunu atob jagba. Eyin obu jodo jare. Amuru bunu Hisham. Ohun jagba. Ọlọ́run sì kẹ́ wọn gbogbo nǹkan lókò tí wọn ò sì wà náà wọn ò wó pẹ̀ méjì ibi tọ́ wa ànábì. Aláhùnmá. Aláhùnmá àdúrà ló kù báyìí aláhùnmá wọ ọlọ́run. Àìsàlì ìsìlámà bí àhá bí àhá ṣe ní ìrọ̀jù lé ní ilé. Dákun má jẹ́ kọjá pa ọ̀rọ̀ yìí náà láàmú dá a sí. Gbé ìsìlámù yìí ga. Fàwọn ọ̀kan náà méjì tó fẹ́ràn yìí tó ṣe wọ́n báyìí jẹ́ kí islam yóò wù wọ́n ọ̀fà níbi bá mú umar bin al-khattab. Wọ́n ń bá a lọ kọ̀dá sí wọn. Àmọ́ sọ̀rọ̀ pé jọ́tí ọlọ́run bá ní àsìkò tó nǹkan kan ní èyí sábà bí. Tọ́ha ni wọ́n wá ń kà. Súràtù tọ́ha. Tọ́ha. Ma anzalna alayka al-Qur'ana litashqa. Litashqa. Ti arqani wa so arqani kan boko te ma roju to aye re mo ni azarqani ko akle fo tori eleyi mu tori wa ni annabi tun wa po si.
akin osan a soro yan bo tun di lorun yo tun yan nafila gugu ese tu wu Olorun ni mo para re ma anzalina alaykal qur'an alikashqa poju gugu osan re oru re ale re gugu wahala ton se wahala kun o sa gba na ni kun o sa di muslimi na ni olorun tutu intutu an ni olorun fun re lara pe wa ore mi wahala ti poju biru lo ba nba to an أنزلنا لك القرآن لتزكى إلا تذكرة لمن يخشى إلا تذكرة لمن يخشى ìrántí mo ní o fi ṣe fún wọn mo kàn ní ọdún máa rán wọn létí ni lè má yà dáfẹ́ni tí ọba bẹ̀rù àwọ̀ ọlọ́run fún àwọn létí ni kò létò yìí. تنزيل ممن خلق الأرض والسماوات العلى تنزيل ممن خلق الأرض أنا تودي والسماوات العلى تنزيل سمايا توني او غاجو له لوني اودو لو زو غاله ورو سو كاله كي زورو ري تا با بون دادا بارو ني حرام ان على العرس استوى انا ناله تو دات ما تو غاجو له لو يالا العرس استوى يكوكو مبري با في ري ليدي على راس تي وو غو نكان بي سين لو له ما في السماوات وما في الأرض وما بينهما وما تحت الثرى وإن تجعل وإن تجهر بالقول فإنه يعلم السر وخفى الله لا إله إلا هو وله الأسماء الحسنى umarungbo won so kale fun ko le ba wa para re e olorun lo so kale fun oba to da somo to da le to mo tin lo ninu le oba to li ka ongwa ingbobo igba ti umarungbo de bi pe allah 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 la ilaha illa huwa la uli asima ajopo ba ti won ti won tabubakiri so lajo ni pe kin wa jo yen egbe awon emi no darapo mo won umar kuna to bi wa darapo o wa gba sala Allah taala ali ibi ti umar kuna to bi giant de olorun ba o ko je ni teru oba ama jo ti umar bun atop gba islam olorun tun wa n wa nabi doju kan pe to olorun mo ma fi umaru yi bu o olorun mo ma fi umaru yi bu o allah olorun mo ma fi umaru yi bu o olorun ni itoku ni pe hasbukallahu wa man itabaka min al-mu'minin حسبك الله ومن اتبعك من المؤمنين. أبو بكر تدي سواج عمر أبو بكر تدي سواج عمر أما أبو عمر دي يا أيها النبي
Ya you are Nabi. Olorun ewe Nabi. Asibukallah. Latoni. Asibukallah. Solo won o to tele ni. O ri ni won sora si e. Pe mo ri ni won sora si re loni pe mi Olorun o tu o. Asibukallah wa man tabaka min al-mu'minin. Wa o to ba tele onu mu'mini. Eh? Umaru ba Islamu ah nkan kan gboro si wow era ku love it o wa umaru wa gba o wa wonu Islam he said umaru wa se fu Islam la ilaha illallah lo je ku ku sabia nabi olototo ni be fun won ba si royan bakri lo kanrin ni ta ba de bi oro umaru o tun fe ma wo yi pe ezun fa bakiri na lola amo eni o ni won tolorun ko won ti won o daru se dede laarin won ibi elomi e ti balance lasuwaju nu ijo ma kun si ni lokun igba ti jo ba ti diku tolorun ba ti gbadu ajo awon eyan ma gba awon eyan mi nbe ni Allah asuwaju lo wa ku ti o fi wa balance to fi nso pa anta na je nkan mo awon eyan ma gbe awon eyan mi ni je ni de ba ti kun awon eyan ma gbe awon eyan mi ni se adam ati ba ti lo wa ku ti lo wa taala anu en gba awon ze ze bere gbogbo e to si de pe te ma lo lo ni na o bere nbi kan jo kan ni en gba baba ze ze bere Allahu alaihi wasallam left ma pe baba o suffer baba won suffer fun islam gan lapo e lo won ta le leku nigba won e lo won ta le nsuru lere ko si lobe e to fi mo yi pe esin lo dagba de mi won nigba won be kuru na ni ore mi arin won ni du se bi su lere won gbe si ile wa won ni o si joko dagigi won ti ba se olorun oba won lo kara won ye gidi ti o ba wa sesin olorun mo awon eyan gidi wa won ba wole leko kan inu awon eyan gidi jo na ni baba yawo temi wa aje alimi gi wa Allah inu awon eyan gidi ngba ti baba aje alimi gi wa to dara po mo markasi ti baba ri polowo ni wo ma je textura wa o ni ko wa je textura won fi je itimo wa fe lo nbe baba alimi gi wa atodun awe atodun leya ile ni ti ma lo se ile oke ni lu won le ile ola ni won ti ma lo se baba lo la laji e ma lo le le ya nikan e ma lo ta le ya na ni e ma lo le ya ni ke fi ta wele te ba wa yi di lawe te tun wa le ya e je won yan gidi bi yan ma ri yin ki wo le ma kun wa Allah itmo fe lo nbe bi tin lo igba tojo wa lo awon ta n so yi awon n je champion ninu markazi ti baba na ba ti bi won o gbe awon eyan mi ti de inu won dun injo ti ya baba ta wi yi ku lola to ba ma ola loni o wa fi woro 50 years sisi ibi si adam dade to fe se wa si bo tu si wahala lobe pa awon eyan mi ni gboro doju ti ibi ta won baba won gade awon be ti won wa lara si adam ngbo di gbe eyan aye olorun kan wa bi olode Allah eyan mo gbe eyan mi ni awon to de bad mo si de awon elomi na de awon edu de baba o wa tori e so pe awon to hun wo je nkan ma Allah o balance e Abubakar ti de mo fe lonu ki Umaru to de ngba Umaru wa de anabi ni pe force ti wo yi pe wole o ni agbara ana bi wa ni ko dija wa o ba se bi se wa balance e fun won gbogbo nta so yi tori Umaru ni o ipe esin wa yi fun ara re odirun shaja ati esin wa yi gan fun ara re esin abi yi ni kere yan le esin wa yi esin akini dinu shaja ti wa laysa dinan lijubun kese si ojo
سيدنا عمر بن الخطاب في شجاعته وكدامه نال سعادته إن نبينا محمد عليه السلام كان يعلم من هو أبو بكر ومن هو عمر. النبي متاني أبو بكر النبي متاني عمر وقد عادل بينهما جل معادلة واجو ديجا النبي واسيدي لا نيوا كجي gigati umaru ko teti abubakiri male tabubakiri o teti umaru male o wa balance la ni awon mejeji ina kala nigbati awon fa nigbati anabi so bayi pe inna allah azza wa jalla la yulayyin qulubar jalim ipe oba toto bi olohun ni ima ro kan awon kan yo ni ko kan awon ko le لا يلين قلوب رجال فيه حتى تكون عليانا من اللبن يو الله له كان وان فسي واي تي تو بي اوكان وان له يو وادا جي بي وارا وبو مي وارا سيري اوكان وان له ببه يفيان رو يا ابو بكر وان الله اون باكنا لا يشدد قلوب رجال فيه بان الله نا ني ماما تي بي يو ني كان مي اوان كان ninu esin wa yi yo ro kan wa yo le ata won po akin won po pe kilo be sele atada kuna shanda min alhijaratin yo fe leju okuta lo ebe enso nbe Abubakiri baba jeje ni aliyanu kalabani wa umaru ebe je oro ju kalabani wara lo ama umaru ya koni gba nje maru won agba wa lo anabi wa le yejeji na ati wo Abubakiri hun ati wo Umaru lodo mi hun mo re imejeji mo re ni mo le fi mo ra won ti mo le fi jonu anabi olohun wa inna mislaka ya Abubakiri olohun anabi ni wo Abubakiri apejuwe re mislu Ibrahim bi anabi Ibrahim ni o ka anabi kini tu ma anabi Ibrahim anabi ti fe wala baba jeje ni ki fe wala ai fe wala o wa lo si bakora wa inna ai zi qala ibrahim rabbi jal al barada bina wajnubni wa bani an abudal azina rabbi inna dilalina kathira min an nazifa man tabiyani fa inna minni muharrami rabbana yuqim as-salata faj'al abida minan nazi tawilay warizuqhum min as-samarati la'allahum yashkuruna rabbana innaka ta'lamu ma nukufi wa ma nulinu wa ma yakafa يخاف على الله من شيء في الأرض ولا في السماء رب إنهن أضللن كثيرا من الناس أنا بلوم في أبو بكر إن مثلك يا أبا بكر مثل إبراهيم قال من تبعني فإنه مني اجعل هذا البلد آمنا واجنبني وبني أن أعبد الأصنام ربي إنهن أضللن كثيرا من الناس wọn ti ju àwọn èèyàn ọ̀pọ̀lọpọ̀ èèyàn nù
فمن تبعني فإنه مني. إبراهيم ما وأنا نبتل مي فإنه مني أبغى ما جوت مي أنا تمني يا أنت بتلو سا إيه ستمي. ومن يسأني فإنك غفور. أما توتي ما يبي وانسلوم. سوي كون ترى فيني كتب بعوانه. ولن يبقى سيدي انك غفور رحيم وبعد فريدين ابي يلس بكي وجاي يعني ابيك ومثلك يا بابا كريم مثلك يا بابا انا بني يا ميدي موفي وجو موفي وجو ابراهيم موفي وجو عيسى عيسى انا بيسى انا ابي يلس only is that by Nazareth to my Idaho. To Azibum, only what you saw. And I know a baduga. And I put a lunacy. Call a lawyer is a puna. I have a good name at the Aleka. Lawali Dotica. Is he a yat to Kabiru? Kudus. Why is he call a lawyer is a puna? Zitakizuni wa umi ya ila haini minduni la Ala sumuza Ireiza Ija wa lozo Anta kulita lina zitakizuni Kuma mwosi lolo Wa umi ya ila haini minduni la Tiyare ni kuma mwasi Kuma vimi olo unle kuma mwasi mima Kola subhana ما يكون لي أن أقول ما ليس لي بحق. إن كنت قلت فقد علمت. تعلم ما في نفسي ولا أعلم ما في نفسك. Walon ba lo lagbara ko mantin be no kan mi ebi olo emi o lagbara ki mantin be nu gba ya re ona innaka anta allamul guyub ba lo ba lo ba ko ma ko bo ma uridu lahu illa ma amarina li bi ali وكنت عليهم شهيدا ما دمت فيهم فلما توفيتني كنت انت الرقيب عليهم وانت على كل شيء قد شهيد شهيد Itu azibu. Imba isa ba debe oya kofunwa de follow kube bara ide niya fujuri ukombe tori ke solo kanile oni wado waba. Itu azibu. Bani ko toba jemanya. Faina umiba duka. Erure na ni wanse. Wainda giviri la uva ina kanda ya azizu. Ama oba ti wa le foriji won to ba foriji won ah anta lazizu lagim esa ki le fi ya won se asizu eni abi ni hakim hakim eh se jo dari mo a gbe si to lo nfo fun قال الله الله واسو اي بي هذا مو يفا الصادقين صدقهم على اللجو تو تو سلو تو لانفاني لهم جنات صدقهم اوكي ايبيتي يسا دولون قد اتسي كوسوكو وجه ويا صادقين صدقهم الله لدى متبو متبو مقبابينا لهم جنة تجري من تحتها الأنهار. أنا أقول لك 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 أنا
we ba si wa le foriji won aya mo ya ba o so di ki na sirigo into azibu fa ina mi ba duka wa ina gibiri la o wa ina ga ta le azizo ya bi wa ba un latara abubakiri pe eh mo ti ra won asuaju na temi won o le na ba binu titi o pa ti na pe wo olohun oni umaru na mo ru wo na mo ra won tin fi ojo oda koko eni tin fi ojo ninu wa misluka ya umaru misluno qala rabbina tasari ala al-ardi min al-kafirina dayara wa qala rabbi la tasari ala al-ardi min al-kafirina dayara وَلِلْمُؤْمِنَاتِ وَلَا تَزِدِ الظَّالِمِينَ إِلَّا تَبَارًا wa umaru mo ra ni ti mo fe fi wo na jo mo fi ojo nu ala nuhun rabbi en gba fun gba nu anabi nu wa alayhi salatu wa salam o roju pin te ba de wo nu ah won tan suru ni o ndede ma wa nabi nu won tan suru ni to fi ma yi pe won tan nu wu ni suru ko to ba to le ba wo gbe yin aya yi nikan yo pe nu se wa roro bayi o wa lo gbe la toke inna arsalna nuhan ila qaumihi ani anziri qaumaka min qabli ayati ahum azabun alimu qala ya qaumi inni lakum nasirun mubin lakum nasirun mubin ani budulla wa teguhu ati o ya gifiri lakum min zunubikum wa ya kirikum min la ajali huzama inna ajala la iza ja la yo akaru la kuntun talamu tori to ba de olohun o ni fi seju kan le si lere ti o fi mu yin lo qala rabbi inni da'utu qawmi layla wa nara in wa report awon ajo re folohun o wa ni iwo olohun da'utu qawmi layla wa nara awon ajo mi layla lo ni oru wa nara pe won lo san to ba wo le lantinu wi han o ro pale ana ni wa nahara atosan yi nikan bo ba pada si akabuji o wa ma tu ma le la wa nahara wa la qali arzalina nu ani la qawmi bala bi zabi ma li fazanati illa qawzina ma wa ni wa ni ta ni le la wa nahara arzalina o wa wa laarin won fun gba wo ah bala bi sabi mali fazana tin illa kamusina ama se un le la wa na ara oje loru oje losa fun 1000 years olorun lokan di 50 years pere lo fin jise o wa pada si ibi to nba lo ni da tu ko mi le la wa na ara bala bu yezidi undu ai la bi ara legun kankan won sa fun mi ni aba tri mi won so mi di weru won wa buna ya wa inni kullama da'utu hum li taghfira lahu o ba wa npe won ati pe won tori nkankan igbo bi won gbo mo won igbo wo won se nkan ibu won mo npe won kin to ara feriji fun olodo ore olohun ya lu asabi ahum fi azani wa
giza osi ya ba o wa soru wa segi ba o segi ba لا تذر على الأرض
di min al gabirina dayarani innaka inda dhari yudilu ibadaka wala yalidu illa bajiran kafara rabbi gifirli walwalidayi ya waliman dakala beiti ya mumina وللمؤمنين والمؤمنات ولا تزيد الظالمين إلا تبارا. هناك وصفه أسوني. إنه وصوني وطبع ما لم يزد ماله وولده إلا كسارا. إنه وصوني وطبع ما لم يزد ماله وولده إلا كسارا. إنه وصوني وطبع ما لم يزد Wataban only two of his mini yipe Moses say wala to lady won yi Wataban malam yezidi malu ti o le de won kun lowo wa wala du o le de won kun loma illa gazara o le won lokun ni won ta ku ti pe la won ma se wa makaru makira kuba wa to wan se kwankina ni se kwankina lori e wa qalu la tadaruna li ataqu ma bere ti fi rojo to rolohun wo bere pe kilode o ni ti won se niyan o ni kini won wa ro gbon ti won wi ni yi pe la tataruna ali ataqu o won ni fa won rohun ba won ta won si le wala tataruna wada wada o sa kan ni awon oni fosa na wala zuwa awon ni suale wala yegu awon ni yegu sale wa yeun awon ni fi yewu ko le wa nasira awon ni fi nasira le wa ko ni adalu gazira anabi nu ni wa ti nu anu to tobi wala tadiri ظالمين إلا دلالا مما قتياتهم أوغوريكو o wa fi pa gbo won re o mi binu latodo olohun o pa won re bi saman se nsunkun tin rojo olohun ni oya ile na ma rojo awon afa ni jo ti olohun fe pa won re ibi ti o ye ko mi o ti se lomi ti se ile bread le lomi ti kokose ni bi aru ibi di aru o mi se be wagila o mi wa se wa pa gbo won run ibi ta nu lu o ti wa se yan he said 1000 years odi 50 years pere ko wa ri kankan ko ngbo olohun nu won ni pare pe te mo wa lo mo mu isineni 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 kilo ata idha ja amruna wa faratan nuru qulina bil fiya bi kulli zawjaini sineni awon eranko ni sa o awon ani sa meji meji o agunta ko atabo Allah eh agbo atagutan ewure obuko itin sanu awon tori konu ko ra won eyan yi ko ko ra ko ri le re ko Allah inu le ni yawo e ko ri ko inu le lo me ko ri ko Allah won ba de bi won su oni ti oni se won lanfani ni I am lo fe ko pari mi ma ka ti ati mu guri ku ba o di kilu nara ani won wona pala mi ajidu la un min duni la ya nsora ani mo pa won re mo tu do ti won ore ni kan to le ran won si leyin mi olohun wa qala nuhu rabbi to nu wa ni won lohun لا تذر على الأهل من الكافر لدي ما سيكون
لا تذر على الارض من الكافرين ديارا لا غفري يعني تا لو تا دي تا كي بي اكو ليو ما سيب انك نو وا سو بي اكا بو ما سيب انك ان تذر يدل عبادك يوم يوم مو دادا او تو با لو ما وو وان سي You dilu ibadaka. Wala yalidu illa bajaka fa. Ni kaka poki wo biru awon mo ti an so mi loko yin awon obi. Fajira kafara. Ko won le. Tamare. Emi ati le emi to le ni se tolohun yen pe se sileri ati yi ere se olohun yi ele nigba olohun pa yin lo mi paro yin ni anabi ni mo ri wa umaru na fi jo mo fi ojo tani nu a ba lohun fe dojo esi bo le nu o nigba yenu ko lohun kile emi mo du wo na fi jo Al-Islam wa sadatu Al-Islam wa sadatu No ba ri be awon nabi olohun we saboshi bo se le wo ri osa ara nkan kan ti won tele ngbo binu tan o pada so da won to tele oni rabbi igifurili rabbi gifirili wali walidayya olohun foriji mi foriji mi foriji mi foriji mi wali walidayya wali walidayya wali walidayya atawun bi mi mejeje wali man dakala bayti ya mu'mina walil mu'minina wal mu'minati awon ti ba wonu le mi bayti ya mu'mina walil mu'minina olorun ba feri olorun ba foriji won oyo ti won soto o wa so yi pe o wala tajidi zalimina illa tawa ربنا ليدلوا عن سبيلك ربنا تمس على أموالهم واشدد على قلوبهم فلا يؤمنوا حتى يروا العذاب الأليم ربنا إنك آتيت فرعون وملأه زينة وأموالا في الحياة الدنيا. إنساني ولون ولون. نبغى تدري بفيونا إنسان تدور ما ولوني. كجوم ورونا بايو. أوش جيانت بيتاس ولا كان. سولو واجيك ولون. آتيت فرعون وملأه زينة وأموالا في الحياة الدنيا. Fiona, kofun Fiona ini sina eso wa muwala ofun lowo fi aya ati dunia ni aye rabbana liyudillu an sabile so de ja ko ofun lowo ko ma fi dagboro ru ko ma fi ni awon eru re lara ni lo ja pe bi an ba lohun lowo tin ba ti fi damu esin bo ba lowo to lola fi se to lohun ربنا تمسي على أموالهم ولون بوغبو تي فيري اون ناني اتاوان جو ري ني اتمسي بان دا كان سينو اي واشدو دي على قلوبي اورو تي تي تو جي اورا دي ما رونو بي وادا لولو فوريجي وان بيسي على
واشدد على قلوبهم imani igba wole sinu okan yan ba n fe dididi be ma je mani owo na okan won ti won fe ada ronu gbo ara ti won fi wa ni gbesan wa won fala yu binu ya roya ba bale ale ma je ma gba ti won fi ri iya ti won fi ri iya letero nje me ti won gba ti won fi ri iya letero tori pe won ti debe na ni tori pe won ti debe ni awon ohun emi ti won le pe kilo mesele si islam yi ta ke yo ni gba na e fo ero islam a ro awon kan wa be awon kan to a se suru na ni a se suru na anabi re mi na mori fi jo suru abubakar hun akoko oja nabi ibrahim osijo isa iwo umaru ojo nuhu osijo anabi musa anabi se kini o se adilu عدل بينهما أجل معادلة وسيدي لاني و أوسي مالي ديوني كالوكو بين كاكابا دارو مالوجو ألوغا إولي تاسيدوني سيناسي ديناسي وعلي تاسيدين و سيراي تي لمواني أبي وعي لك با أسو كان فوان بي أنا بيوني رارا anabi esi puro sallallahu alaihi wasallam e je oba gba wa iya lo won gba wa yi o ohun lo hun ro be yi pe bo se an to to ba ri ba won oga se ri gba ta wa nbe lati ko ja ile ya won oni ba se man se e yo le pe wa ohun jo ti won je agun gaswat landa ko e ja gbe ko to yira wa ka ni o ka si du ko si sare re yan ba ti bo loke a ma se won lo se won ma janu koto ai mai gabe to umar et allah taala an eyuni ibere wo fi wa lo si bi pe ayun nafarain yanalu saada e wonu mejeji ta fe kai ni mu yan sorire al jubana awi shujaan ojo ni mu yan sori re ni ta pe laki ale jubana wa shujaan ojo ni mu yan sori ni abaki nde ojo ni mu yan sori re ni abiaki sibi ka sojo lori re wa ni abi bi kasaki nde mi ka sojo lori re wa ni abi bi kasiaki ومما لا شك فيه ومما لا شك في القرآن الكريم أن الله تعالى قد زعم الجبناء الذين يترجعون في مواكب السعادة أريد كسونا كنتي وجوه يدي باس أريد nje gbo nti je ori re ko si ene kin ti ojo yen to le gba sori re ko le ri ko le ri o bori re kale fojo won o gbe ori re kale fun ojo o si gbe kale fole won o si gbe kale fun ale o si gbe kale fe ni ti o fe ku won o si wa gbe kale fe ni ti o fe ku o risk eni o risk eni o ba ku je na won wona gbianju bo si ku wa si ma ki oko ori re o kan leji na ni wọ́n ní lè wá kú sọ́wájú oyè dé bàbá rẹ ni ọ̀rọ̀ ariwo náà ni níjọ́ ní spéèsì wà láyé níyà ayé yìí. wọ́n lá ìlàhùdẹ àti ṣàmúsù aláàmì ní. anábìnà nítòfìmọ̀ pa kínní sórí akínní sórí re oje sórí re igbó dojú ẹ̀ tán bá anábì máa gbọ́rọ̀ ti ń sọ. wọ́lá ìlàhùdẹ àti ṣàmúsù aláàmì ní. olóhùn fi ọlọ́run ọba búra nígbà tí wọ́n ní kó dúrọ́pù tí ń wí ni ọ̀ gbọ́dọ̀ sọ pé láì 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 láwùmọ̀ ni àwọn tí wọ́n sì sọ mbẹ́ njọ́ yìí wọ́n ká àwọn kẹ́yìn àwọn tí wọ́n lè mí ni tí wọ́n lè gbá anábì mí ni. ọ̀dá tẹnu rẹ ọ̀gbọ́dọ̀ sọ pé láì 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 láwùmọ̀ o anábì wa sọ yìí pé. láwùdẹ àti ìṣàmúsù aláìmí ní wàlíkọmọrò aláìyásáre. ó tún wá jẹnu fámìlì rẹ àwọn tí wọn tojú wọn bí.
abi ko ya pa ta tun ra hun mi to tuju baba re lo won tun foju won oju oju won ba won fi fe ya re wo wa de onolorun oba kan run te wo wa zenu wona wona bi obo wi be mo e ko no so pe e ba mi ka kini won ni mo wi be mo o mi ka kamala to ni lo wallahi eh ba mi sare do ni mo wi be ba mi sare bu والله لو وديت الشمس على يميني انا بني موفي اوبا تو دامي مولانا زي ادم رضي الله تعالى عنه اجو كان ني لوري وان سي واسي ابا ري بي ادم ايمي تي كو ني جو تي كو تي با يان به كاي تيرو با مي اوني ديرو ما با مي لاجي جي سي اولون ايوي نا ني او بابا وو غبو بو سي وو ما غبو kila ni gba be ba mi leru gba be ba mi leru olodun nikan nkan meta ni ba yan leru oba to do ojo bo leru toru ko je ba to do ojo bo leru ko si nje le se ojo le se eni ti a tun beru le nto ba ma po to wa lowe nje ni de ni o to ba wa lowe lorun wa pelu e eni o to ba si lowo re woju e nje ni je o to ba si lowo re woju e ko si kankan lowo re o ko so to lowo re ko so to lowo re eni to to ba wa lowe ni wo wa lo a beru re nje eni to to ba nbe lowo ara o ma wa beru e o wa beru e anabi wan so fun wa ipo ma anabi ma pe oso to lowo wa o ma pe oso to kin ma be beru yi si anabi ni wallahi lawudi ati shamsu ala yamini bi wa ba gbe osu pa ay onu asam sala yamin ti joyan won wa gbe sowo tun bi bayi wan jomi won bere si ni jomi wal qamaru ala yasari won wa gbe supa gbe sowo si mi bayi meje ju wa lowo mi in feel ni rorun in feel to supa ala an yatruka azali amra ibe kin drop tin so yi azal amra ibe la ilaha illallah madrus la kin drop e kin ma wi be ma La atruka wa bada ata ahalika dunahu sallallahu alaihi wasallam arabi ni ni drop e la atruka wa bada ata yuzhira allah titi ata yuzhira allah tolo o fi surto ti o fi fi han oh ahalika dunahu oni ni drop e o akinu baba drop en jona ni oni oni si allah sallallahu alaihi wasallam gele baba drop en jona ni oni koni si koni si o ini yo ni si sallallahu alaihi wasallam bal inna al mawla sawajalla jala sifata li jubni min sifati al munafiqina allazina lam yatasawwaqu al iman gbo awon ojo laye iroyin to ran fi iroyin wa iroyin munafiqini nge gbo awon ojo laye iroyin ti olorun ba biroyin won iroyin munafikini iroyin munafikini bi a eyin yojo e se jojo a eyin e saki bi awon yoku bi won se saki ni ito ba mu ite ba ti fi le saki to ba ko jode ba se e sinu eyan gidi lo de mi olorun kani alamullahu almuawikina minkum walqailina likhwani aluma ilayna wala yatun alba'sa illa qalilan yajihatan alaykum faiza jaa alkafuraitahu faiza الذي يغشى عليه من الموت فإذا صاب القوم سلكوكم بألسنتين هدى هدى Oh, my God.
كان ذلك على الله يسير. وقال العلماء بأن الجهود ولقد كان النبي صلى الله عليه وسلم يستعيذ من الله بالله من العشياء التي التي تسبب الشقاوة للإنسان في حياته. وقال صلى الله عليه وسلم اللهم إني أعوذ بك من الجبن. اللهم إني أعوذ بك من الهم والحسن ومن العجز والكسل والحسن. هم والحسن إبانوجي نميجي إبانوجي أدان أداني وات إبانوجي تكاري أي كي توبا جنب أولون لامين بس وامين هالعاجزي أبي كي يو كوسكورو كي يو كوكورو ليرين كان والكازالي كي يو كوكورو ينبي كي يو كاغارا ما سيميلان تيو كاغارا والكازالي أورو جونيا وامين هالجوبوني وامين أوجو ما سيميلو جو ما ساديو بيكو سيميلو جو ما دي انجو جو ينيا لاجي والي بوغولي ما سي سيميلا هون وامين غلبات الدين اولون بو ساديو نبا كي غيسي او مو يان دارو غيسي تي بوري ادا تو ني ري تو ياسيما يبو ني تو واسان يتا باي اولون سانو ني مبه وكاري رجال ابي كي اوتا كو بوريان اولون سانو ما جو تو بوري مي I am a daughter of Maria Minau.